mo tún dé bí mo tún dé èmi Sunday Ọmọ́táyọ̀ Ọmọbọ́láńlé tí gbogbo ayé mọ̀ sí Papi Lowe. Ẹ mọ̀ mí bẹ́ẹ̀ bá ti rí mi iṣẹ́ tí mo fẹ́ jẹ́ yìí o ẹ̀gbọ́n mi Ọ̀túnba Adébáyọ̀ Sàlámì ló ní kí n máa jẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ àwa eléré onísinimá orí ìtàgé káàkiri gbogbo àgbáláyé torí wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n jẹ́ ọmọ Kwara wọ́n wà nílùú òyìnbó wọ́n wà nílùú ọba wọ́n wà lẹ́kọ̀ọ́ gbogbo yín la fẹ́ kẹ́ ẹ wálé. Àwa Tampan à ń pè yín fún kínní àjọ̀dún tá a fẹ́ ṣe gbogbo eléré pátápátá káfàtà ló máa wà níbẹ̀. Ẹ̀gbọ́n mi Adébáyọ̀ Sàlámì máa wà níbẹ̀, Jídé Kòsọ́kọ́ máa wà níbẹ̀, Yínká Quadri máa wà níbẹ̀, Sàsúnsà òun leléré wa. Ẹ má ṣe gbàgbé kínní la ti máa pàdé Starwood Hotel ní ìlú Ìlọrin. N tí ẹ rí níjọ́ náà mo promise yín I Sunday Ọmọbọ́láńlé MON màá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ wo ẹ̀bùn wà rẹpẹtẹ o látọwọ́ èmi Sunday Ọmọbọ́láńlé bẹ́ẹ̀ ló ṣe máa rí ẹ ṣe.